Lúùkù orí 5 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 39. Ó sì ṣe nígbà tí ìjọ ènìyàn ṣù mọ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ó sì dúró létí adágún Génésárẹ́tì. Ó rí ọkọ̀ méjì tí wọ́n gùn létí adágún, ṣùgbọ́n àwọn apẹja sọ̀kalẹ̀ kúrò nínú wọn, wọ́n fọ àwọn wọn. Ó sì wọ́ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà, tí í ṣe ti Símónì, ó sì bẹ̀ kí ó tẹ́ sí ẹ̀yìn díẹ̀ kúrò ní ilẹ̀. Ó sì jókòó, ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ ìsọ, ó wí fún Símónì pé, tì í sí ibú kí o sì ju àwọ̀n yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. Símónì sì dáhùn, ó sì wí fún un pé, Olùkọ́ni, gbogbo òru àná lé àwa fi ṣiṣẹ́, àwa kò sì mú nǹkan, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ èmi ò ju àwọ̀n náà sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì ti ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, àwọn wọn sì ya. Wọ́n sì ṣàpẹrẹ sí ẹ̀gbẹ́ wọn tí ó wà lé ọkọ̀ kejì, kí wọn kí ó wá ràn wọ́n lọ́wọ́. Wọ́n sì wá, wọ́n sì kún ọkọ̀ méjèèjì, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí rì. Nígbà tí Símónì Pétérù sì rì, ó wólẹ̀ lẹ́bàá ikú Jésù. Ó wí pé, lọ kúrò lọ́dọ̀ mi, nítorí ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa. A sì ṣe àti gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ fún àkópọ̀ ẹja tí wọ́n kó. Bẹ́ẹ̀ ni Jákọ́bù àti Jòhánù, àwọn ọmọ Sébédè tí ń ṣe olùpẹja, pọ̀ pẹ̀lú Símónì. Jésù sì wí fún Símónì pé, má bẹ̀rù, láti ìsinsìnyí lọ ìwọ ó máa mú ènìyàn. Nígbà tí wọ́n sì ti mú ọkọ̀ wọn dé ilẹ̀, wọ́n fi gbogbo rẹ̀ sílẹ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn lọ. Ó sì ṣe nígbà tí ó wọ ìlú kan, kíyèsí ọkùnrin kan tí ẹ̀tẹ̀ bò. Nígbà tí ó rí Jésù, ó wólẹ̀, ó sì ń bẹ̀ wípé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ó sì na ọwọ́ rẹ̀, ó fi kàn án, ó ní, mo fẹ́, ìwọ di mímọ́. Lọ́gán ẹ̀tẹ̀ sì fi sílẹ̀ lọ. Ó sì kìlọ̀ fún un pé kí ó má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n kí ó lọ, kí ó sì fi ara rẹ̀ hàn fún àlùfáà, kí ó sì ta ọrẹ fún ìwẹ̀nùmọ́ rẹ̀, gẹ́gẹ́ bí Mósè ti pàṣẹ fún ẹ̀rí sí wọn. Ṣùgbọ́n sí iwájú lé òkìkí rẹ̀ ń kàn kálẹ̀. Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì jùmọ̀ pàdé láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti gba dídá ara lọ́dọ̀ rẹ̀ kúrò lọ́wọ́ àìlera wọn. Ó sì yẹra sí ijù, ó sì gbàdúrà. Ó sì ṣe ní ijọ́ kan, bí ó sì ti ń kọ́ni, àwọn Farisí àti àwọn amòfin jókòó ní ìhà ibẹ̀. Àwọn tí ó ti ìlú Gálílì gbogbo àti Jùdíà àti Jerúsálẹ́mù wá. Agbára Olúwa sì ń bẹ láti mú wọn láradá. Sáàsì kíyèsí, àwọn ọkùnrin gbé ọkùnrin kan tí ó lẹ́gbà wá lórí àkéte. Wọ́n ń wá ọ̀nà àti gbé e wọlé àti láti tẹ́ ẹ síwájú rẹ̀. Nígbà tí wọn kò sì rí ọ̀nà tí wọn ìbá fi gbé e wọlé nítorí ìjọ ènìyàn, wọ́n gun òkè àjà ilé lọ. Wọ́n sọ̀ kalẹ̀ ní àlàfo àjà tí òun ti àkéte rẹ̀ láàrin níwájú Jésù. Nígbà tí ó sì rí ìgbàgbọ́ wọn, ó wí fún wọn pé, ọkùnrin yìí, a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Àwọn akọ̀wé àti àwọn Farisí bẹ̀rẹ̀ sí í gbèrò wípé, ta li eléyìí tí ń sọ ọ̀rọ̀ òdì? Ta li ó lè dárí ẹ̀ṣẹ̀ jì ni bí kò ṣe Ọlọ́run nìkan ṣoṣo? Ṣùgbọ́n nígbà tí Jésù mọ ìrò inú wọn, ó dáhùn, ó sì wí fún wọn pé, kí lẹ̀ ẹ̀yin rò nínú ọkàn yín? Èwo li ó yá jù, láti wí pé, a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́, tàbí láti wí pé, dìde kí ìwọ kí ó sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ọmọ ènìyàn ní agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó wí fún ẹlẹ́gbà náà pé, mo wí fún ọ, dìde, sì gbé àkéte rẹ kí o sì lọ sí ilé rẹ. Ó sì dìde lọ́gán níwájú wọn, ó gbé ohun tí ó dùbúlẹ̀, ó sì lọ sí ilé rẹ̀, ó yin Ọlọ́run lógo. Ẹnu sì ya gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo. Ẹ̀rù sì bà wọ́n, wọ́n wí pé, àwa rí ohun àbàmì lónìí. Lẹ́yìn kan wọ̀nyí, ó jáde lọ, ó sì rí agbowóde kan tí à ń pè ní Léfì. Ó jókòó níbodè, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Ó sì fi gbogbo nǹkan sílẹ̀, ó dìde, ó sì ń tọ̀ lẹ́yìn. Léfì sì ṣe àsè ńlá fún un ní ilé rẹ̀. Ọ̀pọ̀ ìjọ àwọn agbowóde àti àwọn ẹlòmíràn ń bẹ níbẹ̀ tí wọ́n bá wọn jókòó. Ṣùgbọ́n àwọn akọ̀wé àti àwọn Farisí ń kùn sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé, èéṣe tí ẹ̀yin fi ń bá àwọn agbowóde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹ tí ẹ̀ ń bá wọn mu? Jésù dáhùn, ó wí fún wọn pé, àwọn tí ara wọn dá kò wá oníṣègùn, bí kò ṣe àwọn tí ara wọn kò dá. Èmi kò wá pè àwọn olódodo bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Wọ́n sì bi pé, èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù fi ń gbààwẹ̀ nígbàkúgbà, tí wọ́n á sì máa gbàdúrà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni
àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí, ṣùgbọ́n àwọn tirẹ̀ ń jẹ wọ́n mu. Ó sì wí fún wọn pé, ẹ̀yin lè mú kí àwọn ọmọ ilé ìyàwó gbààwẹ̀ nígbà tí ọkọ ìyàwó ń bẹ lọ́dọ̀ wọn, ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ nígbà tí a ó gba ọkọ ìyàwó lọ́wọ́ wọn, nígbà náà ni wọn ó sì gbààwẹ̀ ní ijọ́ wọn nì. Ó sì pa òwe kan fún wọn pẹ̀lú pé, kò sí ẹni tí ń fi ìdásá aṣọ titun lẹ ògbólógbòó ẹ̀wù, bí kò ṣe titun fàya, àti pẹ̀lú ìdásá titun kò sì bá ògbólógbòó aṣọ rẹ̀. Kò sì sí ẹni tí ń fi ọtí wáìnì titun sínú ògbólógbòó ìgò, bí kò ṣe pé ọtí wáìnì titun bẹ ìgò náà, á sì dànù, ìgò á sì bàjẹ́. Ṣùgbọ́n ọtí wáìnì titun ni a fi sínú ìgò titun, àwọn méjèèjì á sì ṣe déédé. Kò sì sí ẹni tí ń mú ìsà ọtí wáìnì tán tí ó sì fẹ́ titun lójú kan náà, nítorí tí ó ní ìsà sàn jù.